Yes, ẹ káàbọ̀ sí orí ètò Lady K Ìfẹ́olúwa show. Níbi tá ti máa mú àwọn ètò wá fún wa ní ọlọ́kan òjọ̀kan lórí ẹ̀rọ ayélujára. Mo tún ti lọ bá yín gbé wá o, ìrírí ayé, àgbọ́nfikọ́gbọ́n, ìrírí ayé tó lágbára, ẹ̀kọ́ tó ṣe kíni tó gbàsíkì tó mú yes. Mo tún ti gbede. Ẹ jẹ́ ká jọ gbọ́, ẹ wá jọ gẹ́gẹ́ bí ìṣe àti àṣà wa. Please don't harass anybody, don't bully anybody. Yes. I don't want any bad comments in the comment section. Don't drop any bad comments comment section, and don't harass anybody. Don't bully anybody. Just let's listen to this video and learn one or two things from it. Bí a ṣe wá ń gbọ́ ojú tá fi ń wò kò ní fọ́, etí tá fi ń gbọ́ kò ní di. Aburú ogun social media kò ní ja èmi àti yín lórúkọ Jésù. Gbogbo àwọn tó dẹ̀ face challenges lórí social media, Ọlọ́run bá wọn fòpin sí. Ṣé tá bá ṣe wo program yìí lọ, màá display ní àwọn ọjà ní towards the end. Àwọn wig lóríṣiríṣi aláṣẹ tí mo fi wọ̀nyí sí new arrival ni ìró àti bùbá náà ti wà. Àwọn latest kaftan ó ti wà. Ṣẹ́wáyé tí mo fi wọ̀nyí mo ní wọn ní kọ́lọ́kọ́lọ́ lóríṣiríṣi. Mo dẹ̀ ní wọn ní size by size. Size 14 lèmi ń lò. Ẹni tó bá lo size 14, 15, size 14, 16, 18 ó wà available. Ojú òní ti wà. Ẹ ṣé gan mo dúpẹ́. Ẹ jẹ́ àjọ débẹ̀. Ẹ jẹ́ àjọ mọ bó tún ṣe ń lọ. Ká tún jọ gbọ́ ilé. Ẹ jọ̀ọ́ má búyàn, ojú òní ti yàn o. Ẹ má sọ̀rọ̀ síyàn ní comment section. Ẹ kàn bá mi tẹ like kẹ́dẹ̀ bá mi share káwọn èèyàn ṣe kíni. Kí wọ́n gbọ́ ilé kan tún fi kẹ́kọ̀ọ́ pé ilé ayé yìí kò lọ títí. Ọ̀rọ̀ ayé yìí kò lọ títí. Àfi kí Olódùmarè ṣe kíni kó ṣàánú fún gbogbo wa. Ẹ ṣé gan. Ọlọ́run ò ní jẹ́ kí a manage kádàrá wa. Àdúrà ńlá ni. Kì í ṣe ẹni yẹn ò tiẹ̀ tún wá sọ pé kò mileage, ó ní mileage. You know what? Mary Anderson, how are you? Rishma Goldie ní padà bọ̀. God bless you. Sàríyù. Olórí burúkú ọmọ òṣì ọmọ àdánù. Káyọ̀dé Shita. God bless you. Àti sórí gbogbo ohun tó ń ṣe lórí social media. Ìwọ ni olè. The first olè tí máa kọ́kọ́ rí lórí social media yìí. Ọmọ Sàríyù ẹnu ìṣó yìí. Number one, a máa pè rẹ̀ ní Fọlá Tinubu. Ó fẹ́ president of Nigeria. Bó ló ti bá Tinubu tọ́. Tí àwọn Tinubu wọn bá ní irú ẹ̀ nínú family, wọ́n á ti pa ìdànù, wọ́n á ti fi egun ọṣẹ. Wọ́n á mix ẹ̀jẹ̀ pọ̀ mọ́ ẹ̀jẹ̀ adìyẹ, wọ́n á ti fi wẹ̀. Because ọ̀dẹ̀ ni ẹ́, ọmọ tí ò ní làákàyè, ọmọ tó yẹ kí ó forí ara ẹ̀ pamọ́ síbì kan. Ọmọ tó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ ní gbogbo ìgbà. Ọmọ tí ò ṣiṣẹ́ rí ní ilé ayé ẹ̀ tó jẹ́ pé pa kọ́ máa do ṣá. N tó mọ̀ nìyẹn. Ọmọ òfò, ọmọ àdánù, atọrọjẹ, oníbàárà. Bisikíìtì ló ké wá sórí bíbá yìí. Ó rí owó bisikíìtì yẹn san. Ó ń gbàwí bisikíìtì lọ́wọ́ málà ní àdúgbò fún ọmọ 4 tí ààrẹ bọ́ba ṣèlú of Idena Land. Alhaji Lateef Adégòkè. Ọkọ àti olówó orí Elizabeth Anjorin Ẹ̀gànmídògo Yèyé Mẹ́ṣọ́. Number 1, Fọlá má ever pèrè ní Tinubu mọ́. Olè ọ̀lẹ àbíkó òkú lójú ni ẹ́. Lẹ́yìn ìgbà tó wá síbí tó wá tọrọ, ṣó mọ̀ pé ọ̀rọ̀ ẹ máa ń dùn lẹ́nu mi nítorí pé ní lẹ́yìn ìgbà tó kúrò lọ́dọ̀ Gistlover, ọ̀dọ̀ èmi Adébímpé aláṣọ àdúrà ló gbẹ́jọ́ ẹ̀ wá. Owó tí mo bẹ̀rẹ̀ báyìí raise ó lé ní 400,000. Mo rò pé ó yẹn ju owó biscuit lọ. Biscuit ta lè rírà nínú 400,000. Àìbọ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ọmọ ní motherless home. Lẹ́yìn ìgbà yẹn ló ń fò káàkiri. Débi pé wọ́n ra mọ́tò fún ẹ, mọ́tò kìíní wọ́n rà fún ẹ, mọ́tò kejì wọ́n rà fún ẹ. Débi pé wọ́n kọ́lé fún ẹ. Lórí ìkànnì ó dẹ̀ sì ní òun manage kádàrá ẹ̀, òun manage kádàrá. Wà á manage kádàrá yẹn títí tó máa fi kú ni, tó máa fi tẹrí gbàṣọ. Ọlọ́run má jẹ́ kémi manage kádàrá mi. Àwọn ọmọ gan tí wọn ò rí jẹ, tí wọn ò rí mu, wọn ò manage kádàrá wọn. Kádàrá orí burúkú wo ló gbé wálé ayé? Sórí gbogbo àwọn actress àti àwọn actors, àwọn obìnrin àti àwọn ọkùnrin, gbogbo wọn ni wọ́n envy Liz Anjorin. Wọ́n mọ ohun tó lè ṣe. Gbogbo àwọn actresses, àwọn obìnrin tí wọ́n wà ní ilé ọkọ, wọn ò flaunt ọkọ wọn. Wọn ò jẹ́ ká mọ ẹni tí wọ́n fẹ́ wọn. Yàtọ̀ sọ́jọ́ ìgbọ́kọ tàbí ìgbéyàwó wọn, wọn ni a máa ń rí ọkọ wọn. Nígbà tí Liz Anjorin tó fẹ́ ọkọ ẹ̀,
tó jẹ́ pé tó bá ìjọ ìṣá ni wọ́n á dọ́ ìyẹn ló ń bí wọ́n nú dọ̀la ó dẹ̀ máa flaunt ọkọ ẹ̀ ni lẹ́yìn ìgbà yẹn la rí àwọn actress bíi Mercy Aigbe Fúnkẹ́ Akíndélé ọ̀sọ̀ọ̀sọ̀dọ̀ even Ìyábọ̀ Òjó tó bẹ̀rẹ̀ sí ní gbé boyfriend wọn wá sórí ìkànnì tí wọ́n jọ ń tájọ máa jáde tájọ máa ṣe kọ́kọ́ wọ́n ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ káwá má sọ àwọn kéékèèké àwọn Johnson àwọn gbogbo wọn gbogbo everybody tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tó yà yín máa kó gbogbo wọn tán wá má rí tán ṣe gbogbo ẹ̀ tán gbọ́kọ̀ wọn jáde kò tó ẹni tó tó ẹrú láti ṣerú ẹ àfipà tí Lizzy Anjorin kan gbogbo nǹkan tó bá ti kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ó máa wọ̀ yín lójú ṣọ̀ṣọ̀ṣọ̀ ni Sàríyọ̀ ẹnu ìṣó wọ́n manage kádàrá ẹ̀ Ọlọ́run má jẹ́ manage kádàrá mi o àwọn tí wọn ò lówó gan wọn ò manage kádàrá wọn àwọn tí wọn ò rí jẹ wọn ò manage kádàrá wọn ó máa manage kádàrá ẹ̀ títí tó máa fi tẹ́rí gbaṣọ ni ládùúrú oore tí a ṣe fún ẹ ní orí ìkànnì yìí ó sì manage kádàrá ẹ̀ wá ní Lizzy Anjorin òun lórí àwọn yòókù orí tiẹ̀ náà lòjù lórí ìkànnì yìí ó tiẹ̀ kí máa ń wo ọ̀rọ̀ tó máa sọ ni Sọjí lórí ẹ títí èmi nìkan nínú àwọn tó bẹ gbowó ni ò lórí ẹ olórí burúkú ọmọ àlè ẹlẹ́nu wọ́ṣọwọ́ṣọ Sọjí lórí ẹ títí ó bá rẹ̀ lẹ́wọ̀n Dọ́kàsì lórí ẹ títí ó gbowó lórí ẹ nígbà tí Dọ́kàsì bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ ebi ọ̀rọ̀ ẹ náà fi gbé mi lọ sí NMC tí NMC dànù bí omi ìṣọwọ́ ọ̀rọ̀ ẹ wọ́n fẹ́ fi gbaṣẹ́ lẹ́nu mi pé kí n ṣàdúró tiẹ̀ dandan gbà tí mo yí 360 degrees wọ pé tí mi mọ̀ pé lórí burúkú onímánéèjì kádàrá la gbé wá sórí ìkànnì yìí tí mi ò mọ̀ pé ní máléèjì kádàrá la gbé wá sórí ìkànnì yìí tí mo fẹ́ fún wọn tí mo ké mo yọ mi lójú ló torí ọ̀rọ̀ ẹ̀ ẹ bá mi dáwọ́ fún ẹjọ́ lórí ìkànnì tí mi mọ̀ pé onímáléèjì kádàrá òun la gbé wá sórí ìkànnì yìí olórí burúkú ọmọ ọ̀sọ́ ni ó ní kádàrá kankan ọ̀dà bó ti wù kórí wọ́n ti lo orí ẹ̀ wọ́n lo ìfun ẹ̀ wọ́n lo ẹ̀dọ̀ ẹ̀ wọ́n lo òbú ẹ̀ wọ́n jápá pẹ́tẹ́ òbú ẹ̀ wọ́n fi lé ẹ lọ́wọ́ ṣingọ́ọ̀mù ṣá náà gbé lé ẹ lọ́wọ́ kó máa jẹ inú pàṣà kó máa jẹ inú pòṣó kó máa jẹ inú wàṣà ìyẹn nìkan ló mọ̀ ṣe wọ́n máléèjì kádàrá ẹ̀ wọ́n máléèjì kádàrá ẹ̀ títí wọ́n ra mọ́tò méjì fún ẹ wọ́n máléèjì kádàrá ẹ̀ títí ọmọ ẹ wà ní scholarship wọ́n máléèjì kádàrá ẹ̀ títí wọ́n kọ odidi ilé áfùṣíà fún ẹ ìwọ náà máléèjì kádàrá ẹ̀ gbogbo àwọn ìyálé Lizzy àti àwọn ọmọ ọkọ ẹ̀ wọ́n ń gbádùn ẹ̀ bí òyìnbó ṣe ń gbádùn sìgá ìwọ kan ìṣáṣá ló ń sá kìtìkìtì ló ń sá kàtàkàtà ló ń sá from pillar to pole yálà gbòmórí ẹ Lizzy ní mi tọkàntọkàn how are you Juliet Adékọ́lá gbogbo yín ni mo rí mo ti rí bàbá mi Káyọ̀dé Ṣítà ẹ bá mi pé Bobby J princess mi Jayé ọba àwọn tèmi ni àwọn sharers mi ni mò ń dárúkọ yẹn gbogbo yín pátápátá mi tí ì rí Sodiq Shina ẹ̀kálẹ́ ẹ̀kásán ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí ọ̀rọ̀ náà ká mi lára mi tí ẹ lè gbọ́ ọ̀rọ̀ ẹ̀ statement kan yẹn ni mo rí níbi tó ti gé náà ni àwọn tó gé yẹn wọ́n rò wípé Ìyábọ̀ Olè oní donation sọnù wọ́n rò pé ọ̀rọ̀ gidi ló sọ ni ta ni wọn ò bá tà kan fi tàtùpà tó níwọ̀n àjítọ̀ náà wò Sàríyọ̀ ẹnu ìṣù ọmọlálùdé wọ́n ti láyé ẹ̀ tán kò tiẹ̀ sí nǹkan kan tó lè manage ń bẹ́ẹ̀ láwàyò ẹbí ní Fatima kò sí nǹkan kan tó lè manage nínú ayé ẹ̀ ta pààwù kò ṣe manage ayé àwọn ìmí ìgbọ́rí ayé kádàrá tòun tiẹ̀ ṣì manage mo wọ́n ń táwàyò Ọlọ́run má jẹ́ ká manage kádàrá wa Ọlọ́run dẹ́ ẹlẹ́jọ́ òun ò fẹ́ appeal Ọlọ́run ti gbé ẹ ó ti rí ẹ ó ti dá ẹ gbogbo wa à ń ṣe bí Ọlọ́run ṣe fẹ́ à ń lo kádàrá wa bó ṣe yẹ àti lótìtọ́ ìwọ náà ń lo ayé ẹ náà ń lo ilé ayé ẹ ìwọ nílé ayé ẹ ti polúkúrú mu ṣú ó ní wọ́n á gbáṣọ sọnù wọ́n á dá àkàrà wọ́n pa ibo ló tiẹ̀ ti wá lọ ṣe orá àkàrà £1 1,500 lọ́rùn Lizzy àkàrà tí Lizzy ń wọ̀ yẹn ó ra léèsì oní 50,000 méjì pẹ̀lú mi ó mọ bó ṣe máa sọ̀rọ̀ kárí ẹ̀ biscuits ó gba àwọn biscuits ní ọwọ́ málà ní orí ọ̀rọ̀ yìí ọ́fíìsà gbógódó ọ́fíìsà tàmọ̀dù fọwọ́ gbé ẹ lọ́yàn ó ráwọn wọ̀nyẹn báwọn yẹn lo kádàrá ẹ̀ tó tún wá ń jealous àwọn ọmọ ọkọ ẹ̀ ńgbà tó rí wọn
nílé wọn, nílé bàbá wọn, ní Ọlájíre cottage, ní ìlú Ìbàdàn, ní Akala Express. Inú ẹ ò dùn, inú ẹ ò lè dùn, inú ẹ ò lè dùn, inú ẹ ò lè dùn nígbà tó bá rírò àwọn fídíò yìí, inú ẹ ò lè dùn láíláí. Àbáwo nínú ẹ ṣe fẹ́ dùn? Ìwọ àbáláàrú ẹ, inú ẹ ṣe máa dùn nígbà kan inú àwọn actors àti àwọn actress tínú wọn bàjẹ́ ní Iléyá, ọmọ òṣì ọmọ òfò ọmọ àdánù. Nígbà tí àwọn actress tí wọ́n rí everybody torí àwọn ọmọ yẹn ní ọdún Iléyá, everybody was happy. Ṣùgbọ́n torí Ọlọ́run mo fẹ́ kó mọ̀ bójú ẹ bá fọ́ bí tí ẹ bá di ṣé aṣọ àǹkárá lélẹ̀ torí lọ́rùn àwọn ọmọdé. Mo ń wá fídíò wọn ni mo wá fídíò Lizzy Anjorin tóun àtàwọn ọmọ ẹjọ́ wà níjọ́ ọdún Iléyá yẹn. Mo ń wá ni ó wà lórí wọ́ọ̀ mi, sórí wọ́ọ̀ mi náà mo ti ń wá. Fídíò tó mú everybody tó send good people sínú ayé everybody tí gbogbo èèyàn ń sọ pé àwọn máa eléyìí gangan ni ó jẹ́ yí pé obìnrin dúró téèyàn. Tẹnu àwọn ọmọ yẹn dùn, tinú wọn dùn, káyọ̀ wọn kún. Ìwọ náà wọṣọ àpákò, oníwọ̀n wọṣọ wá aṣọ 1,500. Kò ní dáa fún ilé tó kọ́ fún ẹ, máa jóná mọ́ orí ẹ ni, ó máa jóná mọ́ orí ẹ. Ẹ bá wa aṣọ àbá máa ní ya ló lẹ́rù aṣọ 1,500 lélẹ̀ níbo ló ti ríra? Àjẹpẹ́ aṣọ tí wọ́n fi ṣèyàwó àwọn ọmọ yẹn, àjẹpẹ́ aṣọ 1,000 naira ni. Ẹ̀dùn ọ̀tá. Ajiri Ajala, the man of the moment. Wọ́n sunkún torí Alhaji Lizzy àtàwọn ọmọ ẹ̀. Lizzy wọn ò lè ṣe kọ́ máa sọ̀rọ̀ ẹ̀ náà. Ìwọ náà pàápàá gan tiẹ̀ pọ̀. Now olórí burúkú ọmọ òfò ẹ aṣọ 1,500 aṣọ 1,500 làwọn ọmọ yẹn gbé sọ́rùn. Look at the children, how they are glowing. Ìyẹn ló ń bí gbogbo yín nínú, ló ń bí gbogbo àwọn actresses nínú, gbogbo àwọn actresses tẹ́ ẹ má rí tẹ́ ẹ rì má rì ta ló ní good relationship pẹ̀lú àwọn ọmọ ọkọ ẹ̀ bí Lizzy ṣe ní kò sí. Ìyá ọ̀gbá ni Lizzy, Ọlọ́run gbọ́ kò rán anybody. Ta ló ní good relationship pẹ̀lú ọkọ ẹ̀ nínú ọkọ tó fẹ́, ọkọ tó gbà ní nínú gbogbo wọn? Gbogbo àwọn ọmọ ìyálé, àwọn ọmọ ìyáwó, any one of them wọ́n gbé wọn ṣépè ní, including regular Daniel àbí kílẹ̀ tí pé tó lóun folówó. They don't have good relationship with their husband or with their husband's children. Only Lizzy Anjorin. Ìwọ ni wọ́n manage ògo, ó máa manage ògo ẹ̀ títí. Ìwọ tó tiẹ̀ lógo kankan, tó ní kankan. Ó kéré púpọ̀ nínú ayé. Títí ayé la máa sọ fún ẹ pé àwa la dá owó fún ẹ. Owó mọ́tò, owó oúnjẹ, owó ilé. Òṣìṣẹ́ kankan wọ́n dàbò ti wù kó rí. Àwọn tó wá ṣe fún ẹ náà at the end of the day ibi ló fi sàn. Ọkọ ẹ ti sọ, ọkọ ẹ àtijọ́ aláàánú ẹ ó sọ bẹ́ẹ̀, ó ní òun mọṣẹ́ ṣe, ó ní o lè sọ 1 naira di 1 naira 5 kobo. Nígbà yẹn tí bàbá yẹn sọ bẹ́ẹ̀ yẹn gbogbo èèyàn wọ́n fi bàbá yẹn ṣe yẹ̀yẹ́, including myself. Right? You know? Ẹni tí ò lógo rárá, tí ò ní nǹkankan, ògo bára ló ní. Wọ́n tọrọ bára, wọ́n filé ayé ẹ tọrọ bára, wọ́n kọ́ 10 bungalows mọ́ ẹ lára. Wọ́n filé ayé ẹ ṣe wedding. Wọ́n mú òbò ẹ, wọ́n gba pàpàpà. Wọ́n lù ẹ́ nínú fíìmù. Èló ló gbà? Ayé ẹ ò better. Kò sí nǹkan kan tó mú yes nínú ayé ẹ. Kò sí ayé ẹ ò wùyàn kankan. Rọra máa lo ayé ẹ bẹ́ẹ̀ yẹn, kò sẹ́ni kankan tó fẹ́ rú ẹ nínú ayé wọn, nínú life wọn. Àfàwọ̀ àgọ́ ẹni sẹ́yìn. If you can read between the lines, nǹkan tí Dorcas ń sọ, ntáwa ìta ń sọ fún jọ́ kìíní àná nìyẹn.
ọmọ rárá rìn ìwọ lójú gbogbo ìwò ọmọ rárá rìn ọmọ rárá rìn ìwọ lójú gbogbo ìwò kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ ọmọ oníṣàkùṣàkù Fọlá atọrọjẹ tó ń gbàwí biskit fún àwọn ọmọ mẹ́rin tó bí tó wá purọ́ lórí íńtánẹ̀tì tó ní Abdulateef ló ń bí àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin fún gbóhùn dẹ́ gbàwí biskit fún wọn tí èmi tí mo yọ omi ojú lójú mi tí mo fi tọrọ owó fún ẹ nígbà tí mo rí ìmọ́lẹ̀ tí mo ní mi ìṣe mọ́ mi ò dẹ̀ dúró sẹ́yìn ẹnì kankan nígbà yẹn mo rọra wà ọmọ ilé ìní ni mò ń wò mi ò sí lẹ́yìn Lizzy mi ò sí lẹ́yìn ẹ mo rọra wà lórí ọwọ́ mi mo sí ọmọ ilé ìní ni nígbà yẹn nígbà tí mo fi ẹ lẹ̀ kì í ṣe pé mo kúrò lọ́dọ̀ ẹ mo bẹ́ gìlà lọ sọ́dọ̀ Liz gbogbo ìgbà yẹn Liz sì wà ní lọ́dọ̀ Tápándù Tọpọlọ ń yòrò not until tí Tápándù Tọpọlọ ti yòrò tó wá bẹ̀rẹ̀ sí ní bá Lizzy jà tí mo wá kọ update pé Lizzy má má bá obìnrin jà tàbí bóyá mo tiẹ̀ ṣe live chat ni wọ́n wá pè mí àti Lizzy papọ̀ Lizzy wá ráyè sọ̀rọ̀ tiẹ̀ fún mi láti ìgbà yẹn ni mo ti wà pẹ̀lú ẹ̀ ni mo rí pé ẹni bá sọ Lizzy ní sọ nǹkan gidi nù ni mo hé pákí ni mo fọwọ́ ẹ̀ sábíyá tí ọwọ́ ẹ̀ ò dẹ̀ lè já lábíyá mi ìwọ ni wọ́n fẹ́ lògùn ẹ̀ wọ́n ra aṣọ àkàrà sí wọn lọ́rùn níbi tí ó wà ó tiẹ̀ sì rí ewé fi sára kọ́ fi bòdí ẹ̀ ná ṣingọ́ọ̀mù nìkan náà rà fún ẹ̀ wọ́n gbé ohun tó fún àsìn wọ́n gbé ilé ẹ láyà ó kù bó ṣe máa maintain ilé yẹn owó tó máa fi ra epo sí tó máa fi rẹ wọn ra ṣọ́ra jẹnẹrétọ̀ fún ẹ ṣọ́ba ẹ fi ìvátà sí owó tó máa fi san owó omi tó máa fi ṣọ́ba ẹ fomi sí ṣáṣọ́ fi bọ́ òwò sílé yẹn ṣá gbogbo nǹkan tó wà ń bẹ̀ bó ṣe máa manage torí pé o mọ̀ nǹkan manage nílé tó fi ẹ́ sí nílé tí ààrẹ bọ́ba ṣèlú fi ẹ́ sí nígbà tó máa kúrò lọ́dọ̀ ẹ arúgún ni ẹ o bẹ̀rẹ̀ sí ní gbé fíríjì kọ́kọ́ gbé fíríjì ilé o gbé tà lẹ́yìn ìgbà yẹn o yọ air conditioner o gbé tà lẹ́yìn ìgbà tó yọ air conditioner tó gbé tà tán o bọ́ sórí tẹlifíṣàn o bẹ̀rẹ̀ sí ní tà àwọn bàtà designer shoes àwọn nǹkan kéékèèké tó wà nílé tó jẹ́ ti ààrẹ bọ́ba ṣèlú bíi bẹ́líìtì designer ìgò designer ó gbé wọn ó bẹ̀rẹ̀ sí ní tà wọ́n arúgbó ọmọ ni ẹ̀ ó má lè jí láìfù ẹ̀ ó má ilé ìjì ẹ̀ ẹni tó pè ẹ́ ní down syndrome kò sí pé kò dìgbà tó bá fẹ̀ lọ́rùn bí àwọn ọmọ down syndrome ọpọlọ orí ẹ gẹ́gẹ́ bí tàwọn ọmọ down syndrome bá bí àlà gidi láti ọ̀run wá ni ẹ́ ìwọ tó wá purọ́ fún wa pé ọmọ mẹ́rin ló bí fún Alhaji Lateef tó dẹ̀ ní pé kó mú kó wá ṣe DNA tó rí DNA yẹn ṣe látọ̀la lọ tó rí ṣe títí dọ̀là rádà wọ́n mú ẹ wọ́n fi ẹ́ gba bára owó tí dọ̀ka sì pa lórí ẹ kì í ṣe kékeré kò ń ṣe kékeré owó tí dọ̀ka sì pa lórí ẹ tó bá ti ṣáná sí live chat báyìí odidi ọdún 2 àbọ̀ ni Dorcas ló dẹ̀ fi ṣe show fún Lizzy Anjorin each time tó bá dẹ̀ ṣe show yẹn báyìí àwọn tó yin taitansi Ìyábọ̀ taitansi gbogbo wọn taitansi wọ́n máa kó síbẹ̀ ní 3,000 ní ó parí live chat ó dẹ̀ bá jókòó síbẹ̀ ní kò ṣe less than 2 hours tó bá ti tẹ finish báyìí ó kéré ju $1,000 máa bọ́ sórí àkáǹtì ẹ̀ ó dẹ̀ máa ń ṣe at least mẹ́ta so in a day she collects about $3,000 on that part on the family tó bá ti máa ohun ó ṣe ó pe press conference Dorcas Adéyínká ta ló ṣerú ẹ̀ fún family ẹ̀ rí ó pe press conference bẹ́ẹ̀ ni pé má ní nìkan nílé ayé ó ní wọn ò tọ́jú ẹ̀ o wọn ò bá tọ́jú ọmọ o kán gbà ẹ́ o òun nìkan ló ń dá nìkan tọ́jú ẹ̀ kó lè àlè rí donations gbà everything is online mo ń gbọ́ ṣó ẹ lónìí tó sẹ́ pé wọ́n lè bá sọ ibi tó ti bẹ̀rẹ̀ o private ẹ̀ ní Dorcas Adéyínká òòrò àtúbọ̀tán lé ayé ẹ̀ wo àti Fọlá ẹ̀yin lẹ́ ń competition ẹ̀yin lẹ́ ń gbà Alhaji lọ sí court ẹ̀yin lẹ́ ń gbé Lizzy lọ sí court àwọn kanta sùn yín ni mi rò pé ẹ mọ̀ pé rẹ̀ wà Nàìjíríà ó wà ń bí iná Mohbad how are you when you sue somebody there is a counter sue or a counter claim wọ́n gbẹ́jọ́ tiẹ̀ náà severally ọjọ́ Judy ni àwọn tó jẹ́ pé wọ́n counter sue tàbí tó counter claim no man win it's not only the plaintiff does because you are the plaintiff does not mean that you always win at all time. Dorcas Adéyínká, you subjected Ààrẹ Bọ́ba Ṣèlú and his wife to public ridicule all because somebody came to you and
to come and sell you a wrong narrative. Dorcas Adeyinka, ó dẹ̀ bímọ. Ọmọ ẹ tún jóbìnrin. Ìwọ go obìnrin ni ẹ́. Ṣé nurse ò fẹ́ lòmíì ni? Àbí nurse ló kọ́kọ́ fi okó tó ní tó kọ́kọ́ fi dó ẹ násẹ́fù? Ṣé násẹ́fù ò dó ẹ lòmíì rí? Lẹ́yìn yẹn ṣé násẹ́fù ò dó ẹ lòmíì? Ìwọ ò ṣe máa sunkún orí burúkú tí Fọlá Tinubu sùn káàkiri. Kọ́ wá ṣerú ṣó tó ṣe fún ọdún 2 àbọ̀ tó fi ridicule Lizzy Anjorin àtọkọ ẹ̀. Wo jẹun ẹ̀ pẹ̀lú láti orí ẹja. Because Lizzy Anjorin ó propose ní mind ẹ̀ pé ọkùnrin kọkùnrin tó bá fẹ́ òun legally gbogbo nǹkan tí wọ́n ní kàn ṣe nínú Quran láti fi respect ọkùnrin ló máa fi respect ẹ̀. Àwo tó fi ń gbóúnjẹ fún ọkọ ẹ̀ ò lè rà láyé ẹ̀ títí tó máa fi tẹrí gbàjọ Dorcas Adeyinka. Oúnjẹ tó máa ń sè fún ọkọ ẹ̀ kò sí ò lè ṣerú ẹ̀ fún ọkùnrin. Àárọ̀ oúnjẹ tó máa ń sè online náà ò lè ṣerú ẹ̀. Nígbà tó lọ bímọ ní America, she made sure that at least 3 maids and a man who is a dog handler was in that house to help her husband out. That is how comfortable, how rich they are. Wọ́n mú yàn sìn. Wọ́n mú yàn sìn. Wọ́n ń ṣamúnisìn. Iṣẹ́ ni wọ́n ń ṣe. Wọn ọmọ tó bá dẹ̀ ṣiṣẹ́ déédéé ni ó láti lásìkò ìgbádùn tó máa fi jayé. Ìyá àwọn ọmọ tó kù yẹn, àwọn ìyàwó méjì yẹn, ṣé o rò pé wọ́n ṣépè fún Lizzy ni? Fọlá ẹlẹ́nujọ́ kanyànká, ìyá Làtífá òṣì. Ṣé o rò pé wọ́n ṣépè ni? Àdúrà ni wọ́n ń gbà. Wo bá ọmọ yẹn ṣe ń dán bí gòlòjíà. Nígbà tí Lizzy wọ inú ayé wọn, àti rí graduate, àti rí ìtò wọ yunifásitì. Àti àwọn ọmọ yẹn orí bàtà ẹsẹ̀ wọn ni. Orí bó ṣe dàbí bàbá wọn ni. Fọlá Tinubu olóṣì olórí burúkú tó pe rẹ̀ ní Fọlá Tinubu tó bá yàn ó fẹ́ bá president tán ó lè ọlẹ́ àfi kọ́ máa dún gbàgbàgbà. Ìgbàtọ́ ìgbàtàlájì wá yọjọ́ lẹ̀ ìgbàtàlájì wá yọjọ́ mi àlájì kì í jẹ́ kí n sùn ó máa dún mi òkèrè jù ẹ̀ mẹ́fà yojúmọ́ àfigbà tó bá sì ti bí àfigbò tó bá sì ti kí í àfigbò gbòógbò ǹjẹ́ àlájì dún ẹja sọ́lájì ìwọ ló bá ń bà lájì kò dún ẹ̀ ń gbà yẹn àfi gbòsgbòsgbòs wọ́n wá dún ẹ títí gbogbo ẹ̀kẹ́ ẹ wá yẹ̀ gbogbo ojú ẹ wá yẹ̀. Sàrí yóò tí pé 40 years old bó ṣe rí orí jàlàjàlà jàtìjàtì jọ̀rọ̀jọ̀rọ̀ ọmọ òṣì tó bẹ̀rẹ̀ sí ní dókó at the age of 13. The infantry for me was shading the other children of Alhaji that are with Lizzy Anjorin. N tó wù ẹ́ nìyẹn, n tó rí nìyẹn. Tó bá wá sẹ́ pé wàá ṣòfò tọmọtọmọ, wàá máa kékiri, wàá máa sunkún. Kí ló kọ ẹ pẹ́ láwọn ọmọ Alhaji? Ṣé aṣọ 150, 1,500 lórí lọ́rùn wọn yẹn? Báàgì tó gbé dání gan, ara ọ̀gá ẹ̀. O ò lè move on láíláì. O ò lè move on. Nítorí pé kí ni ọ̀lẹ yìí move on. Ọ̀lẹ máa ń jókòó. In fact, wọ́n fi inú ilé tó kọ́ fún ẹ yẹn lẹ́yìn ìgbà tó kọ́ fún ẹ tán kọ́ mú odidi yàrá kan bẹ̀ kọ́ fi ṣe dollars kò ń ṣe náírà ni mo pé o. Ó yìí máa tòṣìkú ni. Nítorí pé àdó tòṣì ni ẹ́, àdó tọ̀fọ̀, àdó tìranù, àdó dọmi lójú, àdó dolè, àdó onídonation. Òun ni ẹ́. Tí bá tún gbọ́ o ṣèdá ọmọ Alhaji gbàdúgbàdú agbowó àgbàdo lọ́wọ́ ẹ̀. Gbàdúgbàdú agbowó àgbàdo lọ́wọ́ ẹ̀. Kí ló kàn ẹ́ pẹ̀lú àwọn ọmọ ẹ̀? Ìwé iṣẹ́ àwọn tó máa dá 1,500 lọ́rùn, ìwé iṣẹ́ àwọn ọmọ tí wọ́n máa kójó, ìwé iṣẹ́ àwọn tí wọ́n máa kójó, tí wọ́n máa lo kádàrá wọn. Ó bẹ́tà kí Lizzy lo kádàrá ẹ̀. Tí Lizzy bá lo kádàrá ẹ̀, á dáa fún ẹ ju bó ṣe wà lọ, ju ẹni tó ń lo kádàrá ẹ̀ lọ́wọ́lọ́wọ́. At your age, lẹ́yìn ọmọ 4, wọ́n ṣe ìwà sọ ẹ́ di pimp girl. Tí wàá máa jẹ ṣingọ́n pàṣà pòṣò lábẹ́ staircase. Tí wàá máa jẹ ṣingọ́n pàṣà tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ ẹ́ di sales girl. Ìwọ ló máa ṣí ṣọ́ọ̀bù, ìwọ ló máa bá wọn ṣí ṣọ́ọ̀bù wọn definitely. Nígbà tó sanwó ibi tó ń ta bra definitely wàá sanwó ṣọ́ọ̀bù àgbálẹ̀ wàá dúró síbẹ̀. Wọ́n bá ti ń ná fìlà lọ́wọ́ ẹ̀ tó ń ná bra lọ́wọ́ ẹ̀ náà ra fìlà. Ìwọ náà ló máa ta gbogbo ẹ̀ ṣe bá rí níjọ́ tí tó yà yìí máa kó wá sí ṣọ́ọ̀bù tó wá síbẹ̀. Ìwọ náà ni sales girl. Ò ní ṣe ọwọ́,
ò ní kankan ntí Lizzy ń tẹ̀ ń pariwo nìyẹn pé lọ ṣiṣẹ́ gbogbo nǹkan tó ń sọ fún ẹ honestly it's coming from a place of love ó ní lọ ṣiṣẹ́ Fọlá lọ ṣiṣẹ́ now wọ́n ti fi donation ra mọ́tò fún ẹ wọ́n ti fi donation kọ́lé fún ẹ ṣé donation náà máa fi repo sínú mọ́tò fún ẹ fóònù yẹn ni mò ń lò fóònù yẹn ni mò ń lò. It takes somebody that is enterprising or somebody that is an entrepreneur to work successfully in Nigeria of today. Landlord sọnù. Bí páànù já nílé ẹ báyìí, wàá tún pè wọ́n kán wá bẹ́ẹ̀ ṣe ni. Bí páìpù omi bẹ́, wàá pè wọ́n kán wá bẹ́ẹ̀ ṣe ni. Bí pọ́ǹpì machine ẹ bàjẹ́, wàá pè wọ́n kán wá bẹ́ẹ̀ ṣe ni. O ò ní life, o ò ní nǹkan kan. Ìwọ tó jẹ́ wípé life ilé ayé ẹ èèyàn gbúdọ̀ súnmọ́ ọrú ẹ nítorí pé o máa ba ọrọ̀ ajé èèyàn jẹ́. Gbogbo tí Aláàjì ń ṣàánú fún ẹ, tálájì ń dáyà dé àyà ẹ, wò bí Aláàjì ṣe rí. Ṣùgbọ́n nígbà tí Aláàjì tó sọ pé mo yọ̀ǹda mo kúrò lẹ́yìn gbogbo ẹ̀yin olórí ibú bíi ti Fọlá Sàríyù, mo wá dúró tìyálé mi, mo dúró tìyàwó tí mo fẹ́ lẹ́gálì, mo dúró fún àwọn ọmọ tí wọ́n bí, àwọn tó bímọ fún mi sàn án, tí mo rọ́mọ wọn, tí mo rí pé tọkàntọkàn náà fi fẹ́ mi, tó kúrò tó wá dúró wo bó ṣe ń dọ́bi gòlòjíà. Tó bá rí Aláàjì tó bá gbé ọbẹ̀ iyán, ọbẹ̀ èdè la máa pè lákùrẹ́, ọbẹ̀ òṣìkí tó kó ẹja oríṣiríṣi sí àtẹran oríṣiríṣi, tó wá rí Aláàjì ó ní màgbà tó máa bu iyán tó máa fi kan Aláàjì lára tí wàá máa gbé sẹ́nu. That is how handsome and very good his skin is and the smell that comes out of him. Sàríyù ẹnu ìṣó ó yẹ kó dọwọ́ bojú ni. Wọ́n kọ́lé kékeré fún ẹ nínú bí about 1 billion tí wọ́n gbà lórí ẹ lórí íńtánẹ́ẹ̀tì. Lẹ́yìn ìgbà tí wọ́n kọ́lé fún ẹ tán tí ilé yẹn wà in progress, ohun tún ni Ìyábọ̀ ní kó pin account ẹ and you have the effrontery to pin your account again. Lánàá àbíjẹta tó náà sọ̀rọ̀ wùsùkù tí gbogbo ìtọ́ ń jábọ́ lẹ́nu ẹ tó bá ní kó pin account ẹ náà bẹ́ẹ̀ wà á máa pin account ẹ. Owó ló fi ra tíkẹ́ẹ̀tì lọ sí Tanzania, owó mi ló bá fi ra tíkẹ́ẹ̀tì lọ sí Tanzania kò ní dáa fún ẹ. Èmi ló bá tí wọ́n bá kí wọ́n bẹ gba donation tó bá fi lọ sí Tanzania. Owó ló fi ra mọ́tò kejì kò ní bẹ́ńṣọ́ fún ẹ. Gbogbo ẹ̀yin olórí burúkú ẹ̀yin olóṣì. Lẹ́yìn ìgbà tí wọ́n ti gbowó lọ́wọ́ tèmi tán, tán ti gbowó lọ́wọ́ Gistlover tán, tán ti gbowó lọ́wọ́ Sọjí olówó yọ tán, tán bọ́ sórí Dorcas. Tẹ̀wá gbogbo yín ẹ̀ nílé lórí o. Ó wá múlé náà ó dà sí yín ó sọ pé in your face. Ẹ wá ń bẹ́ẹ̀ ni bí ẹ̀bẹ̀ kò jẹ́ bẹ́ẹ̀. Bọ́lá Tinubu wá sọ pé akọ́lé fún ẹ lóòótọ́. Fọlá òdè wá sọ pé akọ́lé fún ẹ lóòótọ́. Fọlá òdè jọ in your face Dorcas Adéyínká. In your face. Orí bó ṣe máa ń rí. Sórí bó ṣe máa ń rí. Tó máa ní pé kò lọ pé bó ṣe ń rí wá bó ṣe ń rí ló ṣe rí yẹn. In your face. Nígbà tó máa gẹ̀gùn tó máa kákálé tó máa ṣẹ̀yìn kódúrú tó máa jókòó tó máa ṣe show. Ó ṣe show. Show tó ṣe fún at least 3 times a day times 2 years ló fi ṣe show fọmọ yẹn. Tó rówó gbà lórí Facebook pọ́n. Tó bá tún ṣe show tó wà tún ṣe short video. Àwọn short video ẹ̀rí dẹ̀ máa mówó wá gidi. Tó máa cut short video tí wàá cut wọ́n ló kọ́ gbogbo àwọn cut and sew yẹn wọ́n ló kọ́ wọ́n bó ṣe ń ṣe cut and sew. Tí page ẹ máa lọ fìyà $20,000 a month. This is $14,000 a month. Or just sitting down on social media saying rubbish and jeopardizing one family. If Lizzy Anjorin is not strong, her husband called her one day and said, Ìbùkún, mo fẹ́ràn ẹ gan ni o. Nítorí pé mo dẹ̀ fẹ́ràn ẹ gan, ó bẹ́tà kí n parí ayé mi síbí. I'm going to end it. And that was the wake-up call for Lizzy Anjorin. That was the day she decided to stand up for her family against all you blackmailers. And she won. She won. She won. No matter how you twist the narrative, Dorcas Adéyínká, you did not do anything that is justifiable, that is good towards the Lawal's family. Àdàbí tí kì í máa ṣe ọkọlọ́kọ níyà tiẹ̀ náà gbà bàbá pupa.
bàbá pupa ti fẹ́ yàn rí kó tó wá fẹ́ ya ẹ Dorcas Adéyínká ó mú ilé aláyọ̀ ó tọwọ́ bọ̀ ọ́ tí kì bá ń ṣe ọlá Ọlọ́run kàkà kí ilé aláyọ̀ yẹn kó da oró bó ṣe fẹ́ nígbà tẹ́ wá rí pé ṣe ni wọ́n wax stronger sí inú bí yín nígbà tí wọ́n mú ẹ sí Kùjé l'Àbújá ṣó orí petition Lizzy Anjorin bẹ́ẹ̀ àbó wá bá ẹ l'Àbújá up till ìgbà tó kúrò ní Kùjé Lizzy Anjorin ò tí competition fún ẹ ẹ̀yin lẹ ṣì ń competition fún ẹ̀yin lẹ ṣì ń competition fún títí di àárọ̀ yìí láì ṣe nǹkan kan fún yín àdàbí kan ló dẹ̀ máa ń pè àdàbí tó bá jẹ́ gbogbo ẹ̀yin tí ẹ ń competition yẹn tí ẹ kì í ṣe obìnrin àdàbí tó jẹ́ wípé ọkùnrin kan okó kan ló wọ ìdí yín látijọ́ tí ẹ ti délé ayé léṣù fẹ́ ọkọ ẹni ó ṣe ìgbọ́kọ àwa mọ̀ pé yín máa wá ṣe ìgbọ́kọ times 5 times 10 times 20 fún ọmọ kékeré tí ò tí pé 23 tó tí pé 24 àmọ́ pé ẹ máa wá fi ọmọ yín bẹ̀bẹ̀ àmọ́ yí pé ẹ máa lọ ṣídìí sílẹ̀ ní ìlú ọkọ ọmọ yín ẹ máa lọ wẹ̀ nínú omi tó ní tòlótòló nínú ayé yín tá pa ò sàríyọ ẹnu ìṣó Fọlá Ṣadé Ọmọlálùdé ó bẹ́tà kí Lizzy Anjorin kó lo orí ẹ ju orí ẹ tí wọ́n ti fi gba gbogbo donation wọ́n fi kọ́ kò séèyàn kankan tó bẹ́ẹ̀ dòwò pọ̀ excluding me gbogbo àwọn tó gbà sínú àkáǹtì wọn even Sọjí Olówó yóò gbowó sínú àkáǹtì ẹ inú àkáǹtì ẹ lówó ń lọ ṣùgbọ́n gbogbo àwọn tó gbowó sínú àkáǹtì tiwọn tó wá ń yọlé ẹ lọ́wọ́ èló ló pe lẹ́yìn náà gbà èló ni bag of cement èló lẹ́tún ẹ fẹ́ ṣe èló ni sáǹdì tó wá ń yọlé ẹ lọ́wọ́ gbogbo wọn náà lórí ẹ ìwọ ló fẹ́ wá lórí mi ìfáàtò lórí mi Ọlọ́run ló tètè gba orí mi kúrò ní ọwọ́ ẹ orí mi tó dáa o fẹ́ lò nínú o fẹ́ jẹ nínú kádàrá mi tó dáa kádàrá mi tó fáyìn kádàrá mi táyé ń fẹ́ èmi ò manage kádàrá bíi tiẹ̀ o èmi ò dẹ̀ fẹ́ àwọn tó manage kádàrá ẹlẹ́gbẹ̀ẹ́ wa ìwọ ló manage kádàrá ó dẹ́ láti manage ẹ̀ náà ni torí pé wọ́n pín kádàrá ẹ̀ sọ́nà méje wọ́n fún ẹ ní ìdá kan bẹ́ẹ̀ ìdá kan yẹn náà ló sì ń gbé káàkiri inú ilé tó ń gbé yẹn gbogbo orí tútù orí gbígbẹ tó dá owó yẹn fún ẹ torí ìwà tó ń wù ní ìsìn orí wọn á bí ẹ inú ilé yẹn á lé ẹ ọ̀nà á nà ẹ ilé yẹn á nà ẹ jáde wàá sá jàbàjàbà kúrò nínú ilé yẹn ni wọ́n bẹ̀ ẹ́ kó wá sẹ́pọ̀ gbalé wọ́n bẹ̀ ẹ́ kó wá sẹ́pọ̀ gba donation bó ló ti rí owó kọ́lé is it not public fund where is the accountability who are you báwo ni tiẹ̀ ṣe jẹ́ tán ra mọ́tò méjì fún ẹ tán rán ẹ lọ Mẹ́kà tán ra àwọn ọmọ ẹ ní yunifásitì kò síṣẹ́ kankan tó ṣe kò sí nǹkan kan nothing àfi kó ṣe patí kó náwó bùlàbùlà kó raṣọ kó lọ owó òun lòun fi lọ Tanzania kò ní dáa fún ẹ lẹ́ẹ̀kan sí kò ní dáa fún ẹ 700 times owó mi ló bá fi lọ Tanzania ò bá wá gba donation kò tún mo ń lọ Tanzania ẹ wá dáwó fún mi o set of born failures Dorcas Adéyínká ṣọ́ra yí ẹ lóde Ọlọ́run má jẹ́ ká ṣorí tí ò lọ́pẹ́ don't have Sọlá Tinubu here don't have Sọlá Tinubu here it's a lie you detested her you hated her you're inside you are boiling but because o fẹ́ káráyé rẹ́rìn ẹ aráyé tó dẹ̀ ń sọ tí o fẹ́ kó rẹ́rìn ẹ àwa agbọ́n aṣáprápra amọ̀ tó ń lọ ta ló fẹ́ máa pajá lọ́bọ̀ fún ṣé òkè ni ṣé ò sunkún níjẹta Dorcas Adéyínká ó tọwọ́ bojú ọ̀rọ̀ mi náà Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ dájọ́ ti sin private jet ni wọ́n lẹ́ni tá a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni how market gbogbo ẹ̀yin olówó òfò gbogbo ẹ̀yin godmother òfò godmother ìsọnù ara yín lẹ dá lóró àwakọ́ bí ẹni ẹ wá ọmọ ológo ó move on kò sẹ́ni kankan tó lè wá sọ pé kí Lizzy Anjorin kò wá sọ pé òun gbalẹ̀ o tàbí Adébíyìnpé wá bọ́ta kò sẹ́ pé ó gbalẹ̀ ó ralẹ̀ ó gbalẹ̀ ayé gbogbo yín bàjẹ́ dànù odosians ayé yín bọ́tí nígbà táwọn tí many of you
tí ẹ rí owó COS san tó jẹ́ pé COS tó gbé yín dé ìlú òyìnbó fake COS ní tẹ̀sán kìtìkìtì tẹ̀sán kàtàkàtà káàkiri. How dare you? Ìwọ náà wá kọ kò tún wá lè sọ kó wá gbé máì kó fi owó kó gbójú ẹ̀ jáde kó ní hi my name kó wọṣọ tó dáa kó jókòó sórí stool kó wà nínú ilé yẹn kó wá jókòó síwájú ilé kó ní my name is Folashade Sariyu Lalode. I want to use this opportunity to thank every one of you Nigerians, both home and abroad, especially the diasporans. Under the platform of Lagbaja and Lagbaja, the Lord had actually blessed me and elevated me. I am now a proud owner. Look at it. Kò bọ́ síta, kò fi lé náà hàn wá. Kò show sitting room. Bí Ìyábọ̀ ṣe nínú fídíò ẹ̀. Kò show closet ẹ̀. Kò rìn káàkiri. Nígbà tẹ́mi náà ra lé mi, mo fi gbogbo lé mi hàn yín. Kò fi ìta hàn wá kó ṣe gbogbo ẹ̀. Kò wá kúnlẹ̀. Kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀. Kì í ṣe àwọn ló ń kúnlẹ̀ fún. Kò wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀. Wípé Ọlọ́run ó ṣeun o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá mi ibi tẹ́ send message yẹn sí orí fóònù yẹn ni mo ń lò. Mo lè padà wá lọ́la. Màá wá lo material yẹn tẹ́ send sí mi yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you sir, my brother. Kò wá dúpẹ́. Kò wá kọ update sàn ni. Ìwọ Fọlá Lálídé ògbálé o. Mo tọ́nà kọ́lé fún ẹ o. Ọlọ́run ò ní jẹ́. Mo hate kinní yẹn. Bí bá fúnyàn ní wá kọ́bọ̀ kò dúpẹ́ lọ́wọ́ mi fine. But kò wá tún tó kinní yẹn back into my face. Ìwọ tó ní nǹkan kan tó jẹ́ nǹkan kan nínú ayé. Ó wá rubbish gbogbo àwọn tó help ẹ. Fọlá Sàríyù ẹnu ṣó. Ayé ẹ ò ta sánsán. We'll come back another 5 years and come and see what you have made yourself off. Ṣé wọ́n ti sign ẹ off ní ìsìn? Àwa ilé yẹn àwọn tó mọ̀ bẹ̀ àwọn tó mọ̀ wọ́n á tún lọ bẹ̀ nínú àwọn donation yẹn náà ni o. Náà máa wá gbé fún wa bó ṣe rí in another 5 years bó ṣe lò ó bó ṣe rí wọ́n á wá sọ fún wa. Àwa rí ayé àníkù ànírùn gbogbo wa lá máa bẹ. Bẹ́ẹ̀ ni ó ń sọ̀tì gbogbo wa la máa wà gbogbo wa la máa wà. Àwa rí bó ṣe rí in another 5 years. Show yẹ bá ń tọ́jú ẹ̀. God bless everybody on this show. Ní manage kádàrá yín o. Ọlọ́run ní jẹ́ kẹ́ manage kádàrá yín o. Ẹni tó manage kádàrá ẹ̀ ó ti ń kó ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló wà. Ní manage kádàrá yín. Under bó ti wù kó rí. Ní manage kádàrá yín. Kádàrá yín á pé lódidi. Ẹ máa rí lọ. Ẹ máa rí jẹ. Àyún lọ. Àyún bọ̀ lọ́wọ́ lóyún ẹnu. A máa gbójú wa sórí òkè. Ìrànlọ́wọ́ tó tóbi tó lágbára tó ṣe ní láǹfààní. Ọlọ́run á máa jù sí wa látòdì ọ̀run wa. A máa tọ́ ìṣiṣẹ́ wa. A máa tọ́ wa bá ṣe ń jáde. A máa tọ́ wa bá ṣe ń wọlé. A ní tọrọ jẹ. A ní doníbàárà. Wọn ò ní gbégbá bàárà fún wa. Honda ìṣẹ́jú kan wọn ò ní gbégbá bàárà fún wa. Wọ́n ṣe gbé fún Fọláṣadé Sàríyù odidi láti 2020 to 2025. Ó pé ọdún 5 gẹ́rẹ́gẹ́. Ọjọ́ kejì tí Lizzy marry July 17. The 17th of July 2000 the 17th of July year 2000 ni Lizzy marry. 18th of July ni Fọláṣadé ló fò jáde tó ní òun rèé o Gistlover ẹni tí Lizzy gba ọkọ ẹ̀ àtijọ́ yẹn náà ti ń gbowó fún títí di òní olónìí. Ó pé ọdún 5. Wedding Lizzy pé ọdún 5. Lẹ́yìn yẹn ni Lizzy cover small. Lizzy ó travel. Ó mú ọmọ ọkọ ẹ̀ travel. Gbogbo bí náà jọ lọ. Ó pàdé Ọbásanjọ́ ní business ẹni first class tó wà. Gbogbo ẹ̀ ló show. Òun àtọkọ ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n di estate owner. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n di cottage owner. Lẹ́yìn ìgbà yẹn àwọn nǹkan mèremère mi tán tún ṣe. Fọláṣadé àti wọ́ àtàwọn tó ń kó ẹ kiri àti Dorcas ẹ wá sọ achievement tí yín. Ẹ wá sọ achievement tí yín. Dorcas ó kọ́lé 10 tì. O lè show ẹ̀ fún wa. Ó kọ́ ilé 10. I mean 10 flats. 10 bungalows of 3 bedroom each. Ó kọ́ tì pẹ̀lú gbogbo owó tó rake lórí social media yìí. Isn't that despicable? Ó ga o. Ẹ̀sà gorilla, ẹ̀sà gambo, Esra dog.
ó ra lé sí Turkey níbi tí wọ́n wà níbi tí ilé ò ti appreciate gbogbo yín ẹ ṣòwò sí bá àṣà o ṣùgbọ́n àwa we are waxing stronger majority of Lizzy's lovers they now have landed property in Ìbẹ̀jú Lekki Ajah in Ibadan. We are proud owners of good and luxurious places. I am a living testimony. Èmi tí mo máa ń preach ẹ má ṣe nǹkan kan sí Nàìjíríà ẹ má ṣe nǹkan sí Nàìjíríà. Tí bá sọ fún yín pé mò ń ṣe nǹkan sí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Lọ́lá Ọlọ́run lọ́lá ọmọ mi Lizzy Anjorin òfògo fọ́lọ́run. It is well. Ẹ ṣé mo dúpẹ́. Fọlá Tinubu máa manage kádàrá ẹ̀ Ọlọ́run jẹ́ kí àwa manage kádàrá wa ń bí. Àwa ń lo kádàrá wa fún nǹkan tó dáa. Ìwọ lọ máa manage 1/7 tó gbé fún ẹ. Onílé ìsọnù. Ẹ̀rí bó ṣe fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ àti ọ̀ìlẹ̀ àti style àti ṣe kankan nìyẹn o. Good night everybody. Ẹ wá ra jẹ́ wá ra tí mo ta ojú òní sí. Ẹ̀yin mọ́mì mi mo kó àwọn aṣọ kan wọlé. Ẹ bá mi ṣe ètò yẹn jẹ́ fi wọ́n wọ̀nyí. Àwọn aṣọ yẹn oh my god. Ẹ bá gbọ́ ó ta. Gbogbo July náà nílé ìsinsìn. Ó ta. Ó ta lẹ́nu ó dùn bàjẹ́. Mo sọ fún yín pé any latest designer tó bá lò sí ẹ máa bọ̀ wá sọ́dọ̀ méjìké ẹ máa bá ń bẹ̀ any latest design tó bá ti ń lò ẹ máa bọ̀ wá sọ́dọ̀ bébí ọkùnrin Yorùbá nation. Ẹ jẹ́ fọjà wọn ni ìyá kẹsẹ́ẹ̀tì ẹ má bínú tí bá ṣẹ́yìn gbogbo ẹ̀yin ọmọ ìyá kẹsẹ́ẹ̀tì tẹ bá wò pé lady k sọ̀rọ̀ sí ìyá kẹsẹ́ẹ̀tì ẹ má bínú o ìsọ̀rọ̀ sí màmá o ẹ wá ra aṣọ òun mo mi táyé òkè wà bá mi ra àwọn aṣọ tó ẹ̀ṣẹ̀ dé mo ti ní ìlú àti bùbá gbogbo ẹ̀yin mọ́mì mi tẹ́ wà láti bá tẹ fẹ́ lò lọ sí patí tẹ fẹ́ lò lásìkò sọ́mọ̀ yìí Ankara with lace ó ti wà ẹ wú aṣọ yìí ẹ tẹ ọkọ wò lọ new arrival ni mo sọ fún yín pé mo ti kọ́ jáde oh my god aṣọ ìtàlẹ̀ mi ó dùn orí àwọn télọ̀ mi pé kì í ṣe pé mo máa ń lọ ra àwọn báyìí fún ara mi báyìí ni máa ń choose style mo ní télọ̀ tí máa gbé fún ó yá ẹgbẹ́ fún mi kan tí mo fẹ́ lélẹ̀ ẹ wò ṣé wọ́n aṣọ tẹ́ ń wò lọ́wọ́ mi color white wà with another design ẹ̀yin náà wò ẹ jẹ́ jù sọ́rùn kẹ́wọ́ bó ṣe dùn bó ṣe ta tẹ bá gbọ́ ó ta ó ní gèlè o very fine gèlè tẹ máa ya ó ta lẹ́nu kọ́lọ́kọ́lọ́ ẹ̀ ló wà size by size ló wà òun ní ṣẹ́tìrì ọlọ́run o èyí yẹ mí o bàbá ta ló sọ pé kò yẹ mí báwo lẹ ṣe máa rí sàlẹ̀ lọ mo bọ̀ kí n tọ́nu kámẹ́rà ẹ jẹ́ n gbé wá sàlẹ̀ díẹ̀ kò gbé sàlẹ̀ yẹn tán but ẹ ṣì máa rí díẹ̀ ẹ̀yin náà wò ẹ̀yin náà wò náà ó dé wo lẹ máa wo ilé ìwọ̀ tó máa ní pé ẹ wọ pátí wo lẹ máa mú wọ̀ tó máa lẹ́ wọ pátí ó fine bàjẹ́ white colour wà gold wà and it have different design ẹ̀ yàtọ̀tọ̀ tẹ́tìrì gold colour lélẹ̀ pẹ̀lú gèlè ní o gbogbo aṣọ mi ló ní gèlè àwọn big gèlè dẹ̀ ni mo ní sìn àwọn aṣọ tó ní gèlè ńláńlá tẹ máa ráyè ìyá bó bá ṣe wò yóò wù ní ẹ̀yin tẹ bá lo size 14 ni mò ń lò ẹ̀yin tẹ bá lo size 14-16 ẹ lè lélẹ̀ báyìí size 14-16 yes ẹ̀yin tẹ bá lo size 14-16 òun lélẹ̀ so owó èmi sí size 14 ni mò ń lò mo ń lo size 14 mo ń lo size 16 so òun lélẹ̀ ẹ̀yin tẹ bá dẹ̀ tún wá ń lo size 18 size yín wà ó wà so white colour wà different colours òun ni mo ní different colour òun ni mo ní bákan náà ìró àti bùbá ó wà available láwọn fine lace àwọn fine kaftan àwọn kaftan tó mú yes tó wà pagidi gbogbo ẹ̀ ló ti ṣe kíni ló tún ti wà available mo sọ fún yín pé mo ti ní àwọn aṣọ new ones ó ti dé so èyí tẹ́ bá fẹ́ wọn ẹ jẹ́ bọ́ ilé ìpadà yes
òun nìyẹn ẹ̀yin tẹ́ bá fẹ́ ó wà available ó mú yes bó ṣe wà yìí wọ́n whip ẹ̀ nínú wọ́n dẹ̀ rán very fine aṣọ ni kì í ṣe aṣọ gbẹ́gbẹ́ at all so ẹ̀yin tẹ́ bá ní interest sí ẹ gbá mi láago tó bá dẹ̀ jẹ́ pé kì í ṣe lè lẹ́fẹ́ another one náà tún wà àwọn aṣọ wà níbí báyìí lóríṣiríṣi designer ni bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí máa wá ka later program tí ń gò lọ so àwọn ìtẹ́ bá ti fẹ́ pè mí tó bá dẹ̀ jẹ́ pé àwọn wíìgì náà ni ẹ pè mí àwọn wíìgì wà lóríṣiríṣi fine ones ó wà kì í ṣe gbogbo wíìgì ta ni mo display tọ gbogbo ẹ̀yin mọ́mì mi ẹ̀yin grandma àwọn wíìgì táwọn grandma lè lò àwọn èyí táwọn tí ò ṣe grandma lè lò ẹ̀yin tẹ́ bá jẹ́ nurse àwọn tẹ́ lè lò lọ síbi iṣẹ́ gbogbo ẹ̀ ló wà available jewelries ó wà bákan náà àwọn spiritual items gbogbo ogun ni kò bá mi ṣe o mama ṣẹ́kọ̀ọ́ kù o gbogbo ogun ni kò bá mi ṣe ọlọ́run mọ́sẹ̀ orímọládé o ọlọ́run ọ̀ṣọ́fà o gbogbo ogun ni ó bá mi ṣe àwọn nǹkan tẹ́ lè lò fún spiritual items àwọn nǹkan ìṣẹ́gun àwọn nǹkan àánú àwọn nǹkan aṣínà àwọn nǹkan ọ̀la àwọn ohun ègúnwẹ̀ èpè arọ́bí lóríṣiríṣi àwọn iṣẹ́ lóríṣiríṣi àwọn iṣẹ́ ìfẹ́ náà wà àwọn àgbélépọ̀tà àti bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi iṣẹ́ gbogbo ẹ̀ ló wà ẹ̀bẹ̀ àwọn àgbà iṣẹ́ àánú lóríṣiríṣi ẹ wo mi ò lè ká tán àwọn nǹkan tẹ́ lè lò fún spiritual items ọ̀nà àṣì ọ̀nà àlà gbogbo ohun tó ń bá yín lẹ́rù yẹn gbogbo ẹ̀ máa dópin gbogbo ìgbéyàwó mi fẹ́ túká ọkọ mi ń wò ta gbogbo ẹ̀ máa dópin jọba ara yín kalẹ̀ because kò easy kò sọ́kọ́ ń ta o òun làkèrè ṣe gbé títí ẹ̀pọ̀n ọkọ wọn lóde gbogbo àwọn nǹkan tẹ́ wá lè lò fún àwọn nǹkan bí àmúbọ́ gbogbo ọtí ẹ̀pọ̀ tó bá ń pọ̀ ṣù nǹkan tó ń pọ̀ ṣù ẹ̀ á kù díẹ̀ kó bọ́ sí bá dẹ̀ jábọ́ lulẹ̀ kó dáa ṣẹ́rílẹ̀ ayé ta wàyí ogun láyé àràgbésì láyé ilé ayé èèyàn gbọ́dọ̀ dira kó múra sọ́rọ̀ ara ẹ̀ wọ́n ní kíní kan ò fẹ́ kárẹ̀rù ká sọ̀ àforí ẹni ló yọ ni èèyàn ò fẹ́ kárẹ̀rù ká sọ̀ o so mo bẹ̀ yín mo rọ̀ yín gbogbo ẹ̀yin mọ́mì ẹ̀yin dádì mi ẹ má dúró ẹ má wòra yín níran ẹ múra sọ́rọ̀ ara yín ẹ dira ẹ tọ́jú ara yín ẹ bá tèèyàn jẹ́ náà ẹ bá tèèyàn jẹ́ so tẹ bá ń lo àjò tẹ́ ẹ dira all the time kò sẹ́ṣẹ̀ níbẹ̀ bible gan sọ ní búburú ní gbogbo ọjọ́ ká máa fàdúrà ra ìgbà padà àwọn ohun àdúrà tá lè máa fi ra ìgbà padà fi dáàbò bo ara wa fi ṣẹ́ ogun fi gba ọlá àti ọrọ̀ wọlé gbogbo ẹ̀ ló wà ní available lọ́dọ̀ Lady K Ìfẹ́olúwaṣọ bákan náà àwọn lọ́fíńdà lóríṣiríṣi ṣé Miss Paris ni ọ̀nà ọ̀la ni back to sender ni Holy Michael ni 77 ni àti bẹ́ẹ̀ lọ miracle ni àti bẹ́ẹ̀ lọ divine grace gbogbo ẹ̀ pátápátá ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́olúwaṣọ èyí tẹ́ bá ti fẹ́ ẹ pè mí àdúrà gbogbo wa máa gbà ní kó sọ́wọ́ ayé pápẹ́ ayé òní ní mú wa mo láwọn pef lóríṣiríṣi bí mo láwọn ìta ti ṣiṣẹ́ sí mo láwọn tẹ́ lè lò tó àti ṣiṣẹ́ sí fún back to sender mo dẹ̀ láwọn tẹ́ lè lò fún àánú ojú rere àti àánú bẹ́ẹ̀ nílé ayé yìí kò ṣe dúró owó òsì kì í tó lówó gbogbo ẹ̀yin tẹ́ bá ní shop tẹ́ fẹ́ kọjá yín kó máa move dáadáa káwọn customer máa patronize yín ẹ jẹ́ kí n mọ̀ àwọn nǹkan tẹ́ lè lò fún business yín gbogbo ẹ̀ ló wà available ojú òní tiwa mi ní wàrà wa tì mi ní rọjọ́ púpọ̀ lórí àwọn spiritual items torí ìta bá fi pamọ́ ló bá níyì kì í ṣe gbogbo aṣọ la máa ń sá sóòrùn so bó ṣe jẹ́ ní ẹ̀bọ̀tẹ́ yìí tẹ́ bá ti mọ̀ pé need anything spiritual items ẹ contact me àdúrà wa gba ojú òní tiwa so bó ṣe jẹ́ nìyẹn lẹ́yìn yẹn gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pàtó mọ́ tẹ́ fẹ́ dó dáadáa iléeṣẹ́ tí yan natural àbà òun nìyí àgúnmu power tó ajẹ́bí idán gbogbo ẹ̀yin dádì tẹ́ ti dàgbà tẹ́ lè ṣe dáadáa bíi ti gba ìwé mọ́ ohun tẹ́ nílò nìyí gbogbo ẹ̀yin mọ́mì tó tẹ́ mọ̀ pé yes ẹ ṣì nífẹ̀ẹ́ sí àti máa jẹ kùkúmbà ṣùgbọ́n táwọn dádì ò lè ṣe dáadáa mọ́ ohun tẹ́ nílò ní ẹ̀yẹn ṣáà ti gbá èmi láago èmi á bá yín sẹ̀ǹdẹ̀ ẹ jẹ́ káwọn dádì lò wọ́n á dùn yín dáadáa inú yín á dùn ọkàn yín á balẹ̀ ayọ̀ yín á kún ẹ̀rú oúnjẹ gan ẹ sọ wípé ẹ jẹ èyí tẹ́ jẹ yìí ti tó gẹ́ bákan náà èyí tẹ́ bá kí lọ tọ́ílẹ̀tì déédéé tí jẹ́dìjẹ́dì ń disturb yín àwọn nǹkan tẹ́ nídà ti lò òun leléyìí àti bẹ́ẹ̀ lọ we have so many things bákan náà èyí tẹ́ bá fẹ́ lọ sí Nàìjíríà tẹ́ bá nídìí apartment tẹ́ lè lọ́ọ̀jì sí ẹ̀yin ẹ pè mí kí n fún yín ní phone number ilé iṣẹ́ direct service apartment ẹ lọ lọ́ọ̀jì síbẹ̀ just 2 minutes drive sí International Mohammed Airport ní regret pẹ̀ lọ́ọ̀jì síbẹ̀ ibẹ̀ wà pa ó wà òkè dáadáa security wà
24 hours light 24 hours internet àwọn òṣìṣẹ́ tó máa bá yín ṣe oúnjẹ tẹ́ bá fẹ́ fún ara yín wọ́n á bá yín ṣe nínú apartment yín wọ́n á bá yín dìṣẹ́ sínú fridge àwọn àbẹ̀ ẹ̀kọ́ máa gbé nǹkan yẹn máa microwave sí ẹ̀ ní regret pẹ́ lọ sí nàìjíríà ẹ̀ ní regret pé àmọ́dé nàìjíríà mi ṣẹ̀ṣẹ̀ wá bí tí mo ti fẹ́ jẹun káàkiri no kò sí gbogbo yẹn níbẹ̀ kitchen wa everything wà ẹ pè mí tẹ́ bá nìdẹ̀ ojú òní tìyìn whatsapp number tí mò ń lò ní sí òun lẹ́wọ̀n lójú screen yìí ẹ ṣé gan mo dúpẹ́ ẹ subscribe sí youtube channel mi ẹ wá bá mi share ètò yìí ẹ kí etí tó gbọ́ àlọ́ kó gbọ́ àbọ̀ gbogbo àwọn tó ti gbọ́rọ̀ yá kèsètì kí wọ́n wá gbọ́ ti Just Adétòun kó gbọ́ ti Sunday Igboho kó wá wò ó pé tí ò bá sí nǹkan kan níbẹ̀ ta ló yẹ kó jáde fún bó ṣe jẹ́ nìyẹn ẹ ṣé gan ire o.